And let's close our eyes to pray again. And I want you to pray that same prayer. Mo sì fẹ́ kó o gba àdúrà yẹn. Lord, because I've been born of you, Olúwa, nítorí pé ìwọ ló ti bí mi, I refuse sin to have dominion mo over kọ̀ me. láti jẹ́ pé kí ẹ̀ṣẹ̀ kó jẹ gàba Can you lórí ayé lift up mi. your voice and talk to the Bí Lord? ohùn rẹ sókè bá Ọlọ́run sọ̀rọ̀. Say, I was created to have dominion, Wípé a dá mi láti ṣàkóso ni. not to be dominated. Kì í ṣe pé kó nǹkan máa jẹ So gàba lórí mi. Lord, I pray, Nítorí náà Olúwa, mo gbàdúrà. I pray Mo gbàdúrà that sin will not have dominion wípé over me. ẹ̀ṣẹ̀ ò tún ní jọba lórí mi mọ́. I want you to call upon the name of the Mo fẹ́ Lord. kó o ké pe orúkọ Olúwa. You can't have dominion if you are dominated. O ò lè jẹ gàba tẹ́ pé nǹkan mi bá ń jẹ gàba lórí rẹ o. So why don't you pray? Why don't you open your mouth Èyí and aṣe pray? tó ní gbàdúrà kó la And ẹnu don't rẹ. pay a lip service to this type of prayer. Àní mọ́kàn sì máa gbàdúrà ètè lásán So o. Lord, let the dominion of sin be broken over my soul, Olúwa, jẹ́ kí ìjẹgàba ẹ̀ṣẹ̀ kó di fífọ́ tútú over lórí my ayé mi, spirit, over my body. lórí ẹ̀mí mi àti lórí àgọ́ ara mi. Whatsoever area of my life that is in chain, Abala yòówù ayé mi tó wà nínú ìdè, let it be broken off. jẹ́ kí ìdè yẹn kó já. Pray that the whole sinful nature will not dominate you again. Gbàdúrà wípé ẹran ara ò tún ní jẹ gàba lórí rẹ I mọ́. want you to cry unto the Lord. Mo fẹ́ kó o kígbe sí Father, Olúwa. by the reason of the cross of Jesus, Olúwa, nítorí ti àgbélébù let the Jésù, dominion of the sinful nature be broken in my life. jẹ́ kí ìjẹgàba àbùdá ẹ̀ṣẹ̀ kó di fífọ́ lórí ayé mi. Let me loose, O God. Àní tú mi sílẹ̀ For Olúwa, it is written, torí a kọ pé Christ came to take away Jésù wá láti mú kúrò our iniquity. àní àìṣedéédé So wa. Lord, arise on my behalf Nítorí náà Olúwa, dìde nítorí ayé mi, by the instrumentality of your spirit and your word nípa ẹ̀mí rẹ àti ọ̀rọ̀ rẹ, to break the dominion of the old sinful nature over my life. láti fọ́ ìjẹgàba ẹran ara tútù lórí ayé mi. You created me for dominion. Ó dá mi láti ṣàkóso ni. So Father, Nítorí náà I bàbá, must be who you want me mo to be. gbúdọ̀ jẹ́ ni tẹ́ ẹ fẹ́ kí n jẹ́, And I must serve your mo purpose. sì gbúdọ̀ sin ète So yín. Father, have your way. Nítorí náà bàbá, ẹ tẹ́ fi ọkàn yín lọ́rùn. In Jesus Christ's name we pray. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. You may be seated and pick your Bible Ẹ jókòó kí ẹ sì gbé Bíbélì yín. as we read from Romans chapter number 8. Bí a ṣe ń kà láti ní ìwé Róòmù orí ìkẹjọ, And we read beginning from verse number 5 mo bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkarùn-ún all through to verse 8. tó fi dé ẹsẹ̀ ìkẹjọ. Romans chapter 8. Ìwé Róòmù orí ìkẹjọ, And we're going to read beginning from verse number 5 a ó bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ ìkarùn-ún, and we'll stop reading at verse 8. a ó sì dánu dúró ní ẹsẹ̀ ìkẹjọ. Those who live according to the sinful nature have their minds set on what that nature desires. But those who live in accordance with the Spirit have their minds set on what the Spirit desires. Nítorí àwọn tí ó wà nípa ti ara, wọn a máa ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọn a máa ro ohun ti ẹ̀mí. The mind of sinful man is death, but the mind controlled by the Spirit is life and peace. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà. The sinful mind is hostile to God. It does not submit to God's law, nor can it do so. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run, òun kò tilẹ̀ lè ṣe Those é. controlled by the sinful nature cannot please God. Bẹ́ẹ̀ li àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run. Today we move a little further, Lónìí à ń gbé ìgbésẹ̀ díẹ̀ síwájú sí i. and what we are going to begin to consider from this morning Ohun tí a ó sì bẹ̀rẹ̀ sí máa ṣe àgbéyẹ̀wò láti òwúrọ̀ yìí lọ, is the fact that life in the flesh ó ní òtítọ́ wípé ìgbé ayé nínú ẹran ara is the most critical obstruction to human dominion. ó ní ìdènà tó burú jùlọ sí ìṣàkóso ènìyàn. In essence, Èyí já sí pé living in the flesh gbígbé nínú ara will prevent a man yóò dè èèyàn lọ́nà from manifesting dominion. ní ṣíṣe àkóso. He will be a slave Yóò jẹ ẹrú, and he will not be able kò sì ní lè to fulfill destiny. mú ìpín tí Ọlọ́run yàn fún ṣẹ.
that is what we begin to see this morning. eléyìí ló ń tá a máa rí lówùrọ̀ yìí. Whenever man is not able to exercise dominion, nígbà yòówù tí ènìyàn ò bá lè ṣe àkóso as he has been created to do, gẹ́gẹ́ bí a ti ṣe dá láti ṣe, the problem should not be traced to any other source ìyọnu yìí kò yẹ ká wá síbòmíràn other than to that man himself. bí kò ṣe sọ́dọ̀ ènìyàn yẹn gan fúnra rẹ̀. But most of the time, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà when there are evidences that somebody is not having dominion, nígbà tí àwọn àmì bá ń farahàn wípé èyàn ò máa ṣàkóso, for instance, fún àpẹẹrẹ maybe there is sickness or diseases that has paralyzed the life of somebody. bóyá àìsàn kan tàbí àrùn kan wà tó ti dá ẹnìkan gúnlẹ̀, Or maybe he's under oppression, serious oppression of the prince of this world. tàbó wà lábẹ́ ìpọ́nilójú ọmọ aládé ayé yìí, Or the marriage is not what it's supposed to be. tàbí ìgbéyàwó ò rí bó ti yẹ kó rí, Career is not flourishing the way it's supposed to flourish. iṣẹ́ ò máa tẹ̀síwájú bó ṣe yẹ kó máa tẹ̀síwájú, Everything is just looking so haggard and gloomy. ohun gbogbo wá rí bálabàla, gbogbo rẹ̀ kò tiẹ̀ sí ìtànsán ògónú And that rẹ̀. individual is saying, what is the whole essence of my being alive? ẹnìyẹn wá ń wí pé kí n mọ wá wálé ayé fún gan. We are going to see from the scriptures a ó rí láti inú ìwé mímọ́ that that problem is not God wípé ọlọ́run kọ́ ni ìyọnu yẹn, and it's not Satan, bẹ́ẹ̀ ni kì í ṣe sátánì, but that very individual. ṣùgbọ́n ẹnìyẹn gan fúnra rẹ̀. Until a man àfìgbà tí frees himself ènìyàn bá tó jára rẹ̀ gbà from life that is controlled and dominated by the old sinful nature, kúrò lọ́wọ́ ìgbé ayé tó jẹ́ pé ẹran ara òun ló ń darí tó sì ń jẹ gàba lé lórí, he cannot exercise dominion. kò lè ṣe àfihàn ìṣàkóso rárá. Or let's put it this way again, tàbí ká sọ lọ́nà yìí báyìí to the extent pé bí a bá ṣe lè a man has freed himself from the control of the old sinful nature, pé bí èèyàn bá ṣe gbára rẹ̀ kalẹ̀ sí lọ́wọ́ ẹran ara, to that extent, bẹ́ẹ̀ ni yóò ṣe lè he is going to be able to exercise dominion ṣe àkóso tó as God intended. gẹ́gẹ́ bí ọlọ́run ṣe ní lérò. The other time we are trying to look at the genesis of the trouble, àní àkókò tí a lò sẹ́yìn à ń wo ohun tó jẹ́ ìpìlẹ̀ ìyọnu yẹn gan. and we saw in Genesis chapter 3 verse 7 a sì wá rí inú ìwé Genesis orí kẹta ẹsẹ̀ ìkeje that man died, wípé ènìyàn kú, and he just didn't die, kì í kàn ṣe kó kú nìkan, he became a living flesh. ó di ẹni tó yẹ pé àgọ́ ara ẹnìkan ló kàn wà láàyè, He became subjected to sinful nature. ó wá di ẹni tí àbùdá ẹ̀ṣẹ̀ ń jọba lé lórí. And you discover that immediately after that chapter 3, ẹ sì rí wípé ní kété lẹ́yìn orí kẹta yẹn and you open to chapter 4, tí ẹ bá bọ́ sí ìkẹrin, you begin to see the kind of life man began to live. ẹ wàá bẹ̀rẹ̀ sí ní rí irú ìgbé ayé tí ènìyàn ń gbé. In fact, in that same chapter 3, ní orí kẹta yẹn gan, immediately death occurred. ní kété tí ikú ṣẹlẹ̀, We highlighted some things that happened to them immediately. a mẹ́nubà àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí They wọn were living in lẹ́sẹ̀kẹsẹ̀. fear, wọ́n ń gbé nínú ẹ̀rù, and they were trying to cover up from God. wọ́n sì ń gbìyànjú láti farapamọ́ kúrò lọ́dọ̀ Ọlọ́run All of those. àti gbogbo àwọn But ìwọ̀nyẹn. much more than that, ṣùgbọ́n ju ìyẹn lọ, as we begin to explore the Bible from Genesis chapter 4 bí a ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò Bíbélì láti orí kẹrin until the day of Pentecost, when the Holy Spirit came upon the tí tó people, fi di ọjọ́ Pentecost nígbà tí ẹ̀mí má bà lé àwọn ènìyàn based on the finished work of Jesus at the place of the cross, àti iṣẹ́ àṣeparí Jésù níbi àgbélébùú, man has been living miserably. ènìyàn ṣe ló ń gbègbè ayé àbòsí. In chapter 4, you see Cain killing his brother ní Abel. orí kẹrin ẹ̀rí tí Káì nípa Ábẹ́lì àbúrò rẹ̀. In chapter 5, you see the Bible talks about Adam giving birth according to his own fallen nature. ní orí ìkarùn-ún Bíbélì sọ wípé Ádámù ṣe ló bí ọmọ ju ara rẹ̀ ní àbùdá ẹran ara tó ti And you ṣubú. see a list of generation of people
that nothing significant was able to be spoken about them. ẹ sì rí àkọsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ wípé kò sí ohun kan tó lógo tá a kọ mọ́ ayé wọn. And in chapter 6, àti lórí kẹfà you see how God became so grieved in his heart. ẹ ó rí bí ọlọ́run bínú rẹ̀ ṣe bàjẹ́ lọ́kàn rẹ̀. That he was so grieved that he created man. inú rẹ̀ bàjẹ́ wípé òun dá ènìyàn. You see in chapter 7, chapter 8, ní orí keje àti ìkẹjọ how God decided that he's going to wipe off every living human being, bí ọlọ́run ṣe pinnu wípé gbogbo ènìyàn tó wà láàyè pátá lòun ó parun. sparing only Noah, ó wá dá Nóà nìkan sí. that was seen to be a little bit better than every other person. ẹni tá a rí pé ìgbé ayé tiẹ̀ tún sàn ju ti àwọn ìyókù lọ. That goes on and on and on and on and on ìyẹn sì ń tẹ̀síwájú lọ until Christ came. títí di ìgbà tí Kristi dé. Now we discovered the problem was not God, àwa ṣe àwárí wípé ìyọnu yẹn kì í ṣe ọlọ́run, nor even Satan, bẹ́ẹ̀ ni kì í ṣe Sátánì, but ṣùgbọ́n the nature that man received at his spiritual death. àbùdá tí ènìyàn gbà nígbà tó kú lẹ́mìí. In the passage we read, nínú ibi tí a kà, the Bible reveals to us what it means to live under the influence of the flesh. Bíbélì fi hàn wá ohun tí ó túmọ̀ sí láti gbégbé ayé lábẹ́ ipá àti ẹran ara And the outcome of it. àti àtúbọ̀tán rẹ̀. To live láti gbé under the dominion of the sinful nature lábẹ́ ìṣàkóso àbùdá ẹ̀ṣẹ̀. is to be controlled ó ní pé ká máa darí ẹni in our minds nínú ọkàn ẹni by the sinful nature. nípa àbùdá ẹ̀ṣẹ̀. The mind of a man ọkàn ènìyàn is the center for all of his actions. ó ní àárín gbùngbùn gbogbo ibi tí ohun tó ń ṣe tó ti ń jẹ jáde. Everything a man does ohun gbogbo tí ènìyàn ń ṣe comes out of his mind. láti inú ọkàn rẹ̀ ló ti ń jáde wá. And as long as the mind is still being controlled by this sinful nature that came upon man through Adam, níwọ̀n ìgbà tí àbùdá ẹ̀ṣẹ̀ tó ti inú Ádámù là wá tó bá sì tún jẹ gàba lórí ènìyàn, he cannot exercise dominion. kò lè ṣàkóso rárá. The reason is simple. ìdí yẹn ò rújú rárá. Life in the flesh ìgbé ayé nínú ara is the reason for every ungodliness anybody can think about. ó ní ìdí fún gbogbo ìwà bí Ọlọ́run tí ẹnikẹ́ni tiẹ̀ lè rò. And whenever there is ungodliness, nígbà yòówù tí ìwà bí Ọlọ́run bá sì wà, then there's a severance of everything that godliness provokes in a man. ohun gbogbo tí ìwà bí Ọlọ́run tó lè mú kó bá ayé ènìyàn gbogbo rẹ̀ ìyapa ó dé bá. As long as Adam and Eve were godly, níwọ̀n ìgbà tí Ádámù àti Éfà sì jẹ́ ní ìwà bí they were Ọlọ́run, exercising dominion. ṣe ni wọ́n ń ṣe àkóso. But the moment they ceases to be godly, ṣùgbọ́n ní kété tí wọ́n kúrò ní ẹni ìwà bí Ọlọ́run, everything turned against them. ohun gbogbo wá pàdídà sí wọn. Now, until a man experiences victory àfìgbà tí ènìyàn bá tó ní ìṣẹ́gun over life that is controlled by the old sinful nature, lórí ìgbé ayé èyí tó jẹ́ wípé àbùdá ẹ̀ṣẹ̀ àbùdá ògbólógbòó ni ló ń ṣàkóso rẹ̀, he will continue to experience obstruction yóò tẹ̀síwájú láti máa ní ìrírí ìdènà as to life of dominion. bó ṣe ní í ṣe pẹ̀lú ìgbé ayé ìṣàkóso. When we look at that passage again, tí a bá wo ibi kíkà yẹn lẹ́ẹ̀kan let's sí, go back to Romans chapter ẹ jẹ́ 8. ká padà síwèé Róòmù orí kẹjọ. There is a comparison of two types of lives there. àfiwé oríṣi ìgbé ayé méjì ń bẹ níbẹ̀. Life that is controlled by the Spirit of the living God, ìgbé ayé tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run òun ló ń ṣe àkóso rẹ̀, and life that is controlled by the old sinful nature. àti ìgbé ayé tó jẹ́ wípé àbùdá ẹ̀ṣẹ̀ òun ló ń darí rẹ̀. When you look at verse 5, tí ẹ bá wo ẹsẹ̀ ìkarùn-ún, the Bible says, those who live according to the sinful nature have their minds set on what that nature desires. Bíbélì wípé àwọn tí ó wà nípa ti ara wọn a máa ro ohun ti ara. When we live under the control of the flesh, tí o bá ń gbé lábẹ́ ìṣàkóso ẹran ara, our minds will be set on this
things that life desires. ohun tí ìgbé ayé yẹn fẹ́ gangan ẹran ara tó fẹ́ òun náà lọ́kàn wo wà ńbẹ̀. And the moment that happens, ní kété tí ìyẹn bá sì ṣẹlẹ̀, it turns us against God. ṣe ni yóò mú wa yí padà tá a dẹ̀yìn kọ Ọlọ́run. Let's go and look at Galatians ẹ jẹ́ á lọ wo ìwé Galatia chapter 5 ní orí 5 for us to see what I've just said fún wa there. láti rí ohun tí That mo sọ every yìí níbẹ̀. desires of the flesh wípé ohun gbogbo tí ẹran ara fẹ́ turns a man ó máa ń yí ènìyàn padà ní against God. láti dẹ̀yìn kọ Ọlọ́run. As we read from verse 19, bí a ṣe ń kà á láti ẹsẹ̀ and we ìkọkàndínlógún, see the desires of the old sinful nature a there. rí àwọn ìfẹ́ tẹran ara ń bẹ̀. Said the acts of the sinful nature are obvious: sexual immorality, impurity, debauchery, idolatry, and witchcraft, hatred, discord, jealousy, fits of rage, selfish ambition, dissensions, factions, and envy, drunkenness, orgies, and the like. I warn you, as I did before, that those who live like this will not inherit the kingdom of God. ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìrédìí òru àti irú wọn ni àwọn ohun tí mo ń wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Did you see that conclusion after those lists? ǹjẹ́ ẹ rí ìkádìí yẹn lẹ́yìn ìgbà tá a ti dárúkọ àwọn nǹkan yẹn tán? Don't forget how we entered into that place. ẹ má gbàgbé bá a ṣe débí o. We read Romans chapter 8 verse 5. a ka ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ It said ìkarùn-ún. those who are controlled by sinful nature, ó ní àwọn tí àbùdá ẹran ara ń darí. they always pursue what that nature desires. ohun tí àbùdá yẹn fẹ́ òun làwọn náà máa ń lépa. Now we now come to see a list here àwa rí àwọn tá a dárúkọ níbí. of what those nature desires. orúkọ àwọn ohun tí àbùdá yẹn máa ń fẹ́. The works the products of such life, what is always all about. àní ohun tó máa ń tinú irú ìgbé ayé yẹn jẹ jáde. And you have that list a sì wá from that ní verse 19. àwọn tá a dárúkọ yẹn láti ẹsẹ̀ ìkọkàndínlógún. Well, as we finish reading the list, ṣùgbọ́n bí a ṣe ń parí dídárúkọ àwọn nǹkan yẹn, there was a conclusion that is very, very shocking. ìkádìí kan bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó bani lẹ́rù. Said those who live like this ó ní àwọn tó bá ń gbégi ayé báyìí cannot inherit the kingdom of God. wọn ò lè jogún ìjọba Ọlọ́run. They don't have any portion in God. wọn ò ní ìpín kankan nínú Ọlọ́run. They don't have any inheritance in God. wọn ò ní ogún kankan nínú Ọlọ́run. And the greatest inheritance God gave man ogún tó ga jùlọ tí Ọlọ́run sì fi fún is to ènìyàn have dominion ó ní láti ṣàkóso over everything that he has lórí created. ohun gbogbo tó ti dá. So as long as a man nítorí náà níwọ̀n ìgbà tí is ènìyàn controlled by the old sinful nature that came in at the death of man, níwọ̀n ìgbà tí spiritually, ènìyàn bá sì tún wà lábẹ́ ìṣàkóso àbùdá ẹran ara èyí tó wọnú ènìyàn wá nígbà tó kú lẹ́mìí he cannot have dominion. kò lè ṣàkóso. And when you look at that list, tẹ́ bá sì wá wo ohun tá a dárúkọ yẹn, it starts from adultery. ó bẹ̀rẹ̀ láti bí panṣágà. When one goes into perversion of sexual relationship, nígbà tí ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀ tí ò tọ́, a married person having sexual contact with someone else that is not his wife or ẹni tó husband. ti lọ́kọ tàbí tó ti níyàwó tó wá ń bá ẹlòmíràn ṣepọ̀ tí kì í ṣe ọkọ tàbí aya rẹ̀. Of course, in Matthew 5:28, àbí bákan náà ló wé Matthew The Lord orí Jesus ìkarùn-ún Christ ẹsẹ̀ even kejìdínlọ́gbọ̀n. expanded that. Jésù Olúwa tún fẹ́ lójú. he said, "But I tell you that anyone who looks at a woman lustfully has already committed adultery with her in his heart." ó ní mo wí fún yín pé ẹnikẹ́ni tó bá wo obìnrin ní ìfẹ́kùfẹ́ nínú ọkàn rẹ̀, ó ní mo sọ fún yín pé ó ti dẹ́ṣẹ̀ yẹn pẹ̀lú rẹ̀ náà. If I'm a man or a woman of lust, tí mo bá jẹ́ ọkùnrin tàbí obìnrin tó ní ìfẹ́kùfẹ́, I cannot have dominion. n ò lè ṣàkóso.
He went further to talk about something else. ó tún tẹ̀síwájú láti sọ nípa nǹkan mìíràn Still on this perversion of sexual contact, lórí ìbálòpọ̀ tí ò tọ̀nà yìí náà ni o. fornication, àgbèrè, sexual contact before marriage. ìbálòpọ̀ ṣáájú ká tó ṣègbéyàwó. Two people are not married, àwọn méjì tí ò ti but they ṣègbéyàwó consented. ṣùgbọ́n wọ́n gbà. Such people cannot have dominion irú àwọn bẹ́ẹ̀ wọn ò lè because they are ṣàkóso. still being controlled by the old sinful nature, what it desires. nítorí wípé ohun tí àbùdé ẹran ara fẹ́ òun ló tún ń darí wọn. Look at it again. ẹ tún wò ó lẹ́ẹ̀kan You sí. see debauchery, ẹ rí ìwà èérí still on this immoral behavior. lórí ìwà pálapàla yìí náà ni o. It goes beyond sex now to alcohol, to drugs, everything that changes the chemistry of the body. ó ti wá tayọ ti ọ̀rọ̀ ìbálòpọ̀ ohun gbogbo tí ènìyàn lè máa lò bóyá oògùn olóró ni o tàbí à ń mu ògógóró ni o oògùn tẹ́ pé ó máa ń mú kí ọpọlọ èèyàn ó ṣiṣẹ́ lódì nígbà tí èèyàn bá ti gbà á tán. You see idolatry there. ẹ rí ìbọ̀rìṣà níbẹ̀. When a man descends so low to begin to worship physical objects, nígbà tí èèyàn bá yẹ ìyára débi wípé ohun tá a lè fojú rí olówó ló ń jọ́sìn sí. it could be trees, it could be stone, it could be rags that they call masquerade. ó lè jẹ́ igi ó lè jẹ́ òkúta ó sì lè jẹ́ àkísà tí wọ́n tọ̀pọ̀ tí wọ́n ń pè ní eégún. Whatsoever name that thing is called, orúkọ yòówù tí nǹkan yẹn ò bá that máa a jẹ́ man pays, obeys, and stones, tí ènìyàn wá ń wárí fún is called an idol. irú nǹkan bẹ́ẹ̀ òrìṣà là ń The pè é. whole sinful nature provokes that. àbùdé ẹran ara òun ló máa ń ru nǹkan When yẹn you sókè. see anybody who is an idolater, tí ẹ bá rí ẹni yòówù tó jẹ́ abọ̀rìṣà he cannot have dominion. irú ẹni bẹ́ẹ̀ kò lè ṣàkóso. Of course, idolatry goes beyond bowing down to any physical object. ọ̀rọ̀ ìbọ̀rìṣà sì ní ó tayọ pé a kàn ń forí balẹ̀ fún tá a fojú If rí. you have a strong attachment or devotion to something, tí o bá ní ìfọkànjìn sí ohun kan that it has become the object of your love tó ti wá di ohun tó yẹ pé òun ló fẹ́ jùlọ in the space of your heart àní nínú ọkàn rẹ above God, ju ọlọ́run lọ you are an idolater abọ̀rìṣà ni ọ́ and you cannot have dominion. bẹ́ẹ̀ ló sì lè ṣàkóso. And I quickly remember when Jesus said, mo sì yára rántí nígbà tí Jésù wí pé if somebody will love his father, his mother, his wife, his everything more than himself, wípé bí he cannot be ẹnikẹ́ni his disciple. ó bá fẹ́ bàbá ìyá ìyàwó ọkọ tàbí ọmọ rẹ̀ tàbí àwọn ẹlòmíràn ju òun lọ kò lè jẹ́ ọmọ ẹ̀yìn òun. Anything you love above God ohun yòówù tó bá fẹ́ ju ọlọ́run lọ makes you an idolater, ó ń sọ ọ́ di abọ̀rìṣà. and it has taken your staff of office from your hand. bẹ́ẹ̀ ó sì ti wá gba ọ̀pá àṣẹ rẹ kúrò lọ́wọ́ rẹ o. All of those things looks very little, gbogbo àwọn nǹkan yẹn wọ́n dàbí but ohun they are kékeré little foxes that destroy the vine. ṣùgbọ́n àwọn ni kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tó ń ba Now, àjàrà jẹ́. somebody who is into idolatry ẹni tó ń bọ̀rìṣà will not think anything evil is happening. kò ní rò wípé nǹkan búburú kan ń ṣẹlẹ̀ o. Somebody who loves any other thing above God ẹni tó fẹ́ nǹkan mìíràn ju and ọlọ́run lọ regularly comes to church, tó sì wá sí ilé ìsìn ní gbogbo pay his ìgbà tithes, tó ń san ìdámẹ́wàá rẹ̀ even preach or teach the word tó of tún God, wàásù ọlọ́run tàbí tó ń kọ́ni lọ́rọ̀ will ọlọ́run not know kò ní mọ̀ that he has lost the capacity to have dominion. wípé ipá tàbí agbára láti ṣàkóso ó ti bọ́ sọnù lọ́wọ́ òun. He mentioned witchcraft again. ó dárúkọ oṣó níbẹ̀. You know witchcraft? jẹ́ mọ́ oṣó Manipulation. pé kéèyàn kọ́ máa You use a crafty way to create irresistible influence pé kéèyàn máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ over yìí things láti or lè ní people. ipa lórí àwọn nǹkan tàbí àwọn ènìyàn kan. or you engage in magical powers. tàbí pé bóyá ìwọ tiẹ̀ ń ṣe tó ní ṣe pẹ̀lú idán. I know magical powers come from evil spirits. ẹ sì mọ̀ wípé agbára àlùpàídà ní láti inú ẹ̀mí òkùnkùn ló ti wá. The Bible says such people cannot exercise dominion. bíbélì wípé irú àwọn ènìyàn yẹn wọn ò lè He ṣàkóso. mentioned hatred again. ó dárúkọ ìkórìíra. When you have a feeling of dislike nígbà tó o bá ní èrònú ọkàn rẹ pé o ò fẹ́ràn so ẹnìkan strong that it forces you to take some actions to the detriment of that individual. tí èrò yẹn sì wá lé débi wípé ó mú kó o gbé ìgbésẹ̀ tó lòdì èyí tí ó pa ènìyàn lára. You can have dominion. o ò lè ṣàkóso. I know hatred is very, very subtle. ẹ sì mọ̀ wípé ìkórìíra ní
it appears that it is not injurious. a máa farahàn bí ẹni wípé kò tiẹ̀ léwu àbí kò ní ìpalára kankan. You will have heard people say, well, I don't know why I just hate that brother. I ẹ ti just gbọ́ don't like him. táwọn kan sọ wípé n ò kàn tiẹ̀ mọ ìdí tí mo fi kórìíra arákùnrin yẹn n ò kàn fẹ́ràn rẹ̀ Those ni. who practice hatred, àwọn tí ó bá kórìíra ẹni they are in the direction of the old sinful nature. ojú ọ̀nà ipa ti ọ̀nà tí Consequently, they àbùdé ẹran ni wọ́n gbà o. cannot have dominion. látàrí ìyẹn n ò sì lè In ṣàkóso. 1 John chapter 3 verse 15, nínú ìwé Jòhánù kínní orí the Bible kẹsẹ̀ says ìkẹẹ̀dógún. anyone who hates a brother or sister Bíbélì is a wípé murderer. ẹni yòówù tó bá kórìíra arákùnrin tàbí arábìnrin apànìyàn ni. And you know that no murderer has eternal life residing in him. ẹ̀yin sì mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó jí apànìyàn tó ní iyè títí ayé So nínú those rẹ̀. who practice hatred, nítorí náà àwọn tó bá kórìíra when you ẹni hate a man, nígbà tó bá kórìíra ẹnìkan you have lost the right to dominion. àní ẹ̀tọ́ láti lè ṣàkóso o ti bọ́ Because sọnù as lọ́wọ́ at rẹ̀. that point in time, nítorí pé lákòókò ìgbà yẹn you are gan not being controlled by the spirit of the living ẹ̀mí God. ọlọ́run alààyè kọ́ ló ń darí You are rẹ̀. pursuing the desires of the old sinful nature. ìfẹ́kùfẹ́ ti ẹran ara òun ló ń The lépa. Bible went further to talk about jealousy. bíbélì tẹ̀síwájú láti sọ nípa ìlara. You have such unhappy or angry feeling towards the achievement of some people. wípé inú rí odùn tàbí inú ń bí ọ nígbà tí àwọn kan ṣe rere. To the extent that débi pé you want to have what they have, ohun tí wọ́n or ní you yẹn despise what they ìwọ are náà doing. fẹ́ ni tàbí ohun tí àwọn ní tí wọ́n jẹ́ òwa ń bẹnu àtẹ́lù. You don't have capacity for dominion again. o ní agbára láti ṣàkóso mọ́ o. Jealousy comes with some other things. ọ̀rọ̀ owú òun náà tún wá pẹ̀lú àwọn nǹkan mìíràn. Anger is there. ìbínú wà níbẹ̀. You become so inflamed. wípé ṣe ni inú rẹ̀ ń ru. Any little thing you spark. ohun kan kékeré báyìí ṣe ló kàn gbaná The jẹ. Bible says the anger of a man does not work out the kind of righteousness God desires. pé bíbélì sọ wípé ìbínú ènìyàn kì í ṣiṣẹ́ òdodo èyí tí Ọlọ́run fẹ́. What about envy? Is still in that list. bákan náà nípa ti owú òun náà wà níbẹ̀. You are so much consumed of resentfulness. You became so resentful about people's achievement, successes, possessions, and you grow that envious tendency inside of you. pé inú rẹ̀ ò dùn sí àṣeyọrí àwọn ènìyàn àtúnrẹ́wò tí wọ́n ń ṣe débi wípé o ti wá bẹ̀rẹ̀ sí ní jowú wọn. It cuts down your capacity to have dominion. Ipá èyí tí o ní láti lè fi ṣàkóso ohun kan yìí ṣe ló máa ń ké kúrú. We have a long list there. a ní àwọn tá a mẹ́nubà tó pọ̀ But níbẹ̀. one thing we discover again is that ṣùgbọ́n ohun kan tá a tó rí you know, lẹ́ẹ̀kan sí ni all of wípé those appears to be very negative things. pé gbogbo àwọn yẹn wọ́n dàbí ohun tí ó lòdì ohun tí ò tọ́ tí ò But you dára. see, the whole sinful nature ṣùgbọ́n àbùdé ẹran ara in his desires nínú ìfẹ́ rẹ̀ pursue things that looks very positive òun náà also, tún máa lépa àwọn tó dàbí ẹni pé wọ́n dára o. but for the source of it. ṣùgbọ́n fún When you orísun see a rẹ̀ man that is given to self-will, tí ẹ bá rẹ̀ tó yẹ pé ìfẹ́ inú ara rẹ̀ ló sà ń ṣe self-identity, pé kásá lè dá a mọ̀ ká lè mọ̀ ọ́n self-pity, pé ká lè káàánú rẹ̀ self-defense, ká lè pé òun náà ní sàn ń dára rẹ̀ láre. it is the whole sinful nature that is at work. àbùdé ẹran ara òun ló ń ṣiṣẹ́ nínú rẹ̀. And that happens everywhere èyí sì ń ṣẹlẹ̀ níbi and in gbogbo different ways. àti lónírúurú ọ̀nà. When you see somebody tẹ́ ẹ bá rí ẹnìkan manifesting all kind of false humility, tó ń ṣe àfihàn ìrẹ̀lẹ̀ òfegè, he is just hiding pride. ẹni yẹn ṣe ló kàn ń dọwọ́ bo ìgbéraga. If you press him more, tẹ́ ẹ bá tẹ̀ẹ́nú tẹ́ ẹ bá you will gún un ní see kẹ́sẹ́ arrogance coming out of his ẹ̀ẹ́rì life. tí ìgbéraga ó sàn jáde láti inú rẹ̀. It is the whole sinful nature that produces depression.
àbùdá ẹran ara òun ló máa ń mú kí ayé ó súnni tí yóò ti rò ó pin. Over excitement even sometimes. àti nígbà mìíràn tó lè jẹ́ pé inú ò tún dùn ládùn jù. When you find it difficult to forgive people. tí o bá ṣòro fún ọ láti Or dáríjì even àwọn forgive ènìyàn yourself. tàbí kó o dáríjì ara rẹ gan. It is the old sinful nature that is controlling your mind. àbùdá ẹran ara òun ló ń ṣe àkóso ọkàn rẹ. The old sinful nature àbùdá ẹran ara loves achievement so much. ó fẹ́ràn àṣeyọrí pé ká sọ pé ohun tí mo gbé ṣe nìyí. Loves praise of men. ó fẹ́ràn ìyìn ènìyàn. Loves to acquire and acquire and acquire and ó acquire. fẹ́ràn láti sá máa kó nǹkan jọ That sáá. he will say he is the only one. sọ pé òun nìkan náà ni. He is in charge. òun ló ń And the ṣàkóso. moment you are saying ní it, kété tẹ́ bá sì ń sọ bẹ́ẹ̀. you see some measure of smile. ẹ̀ẹ́rì tí ọ̀rọ̀ àmọ́ rẹ́rìn músẹ́. When things like that are happening, nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀. they are obstructions. wọ́n jẹ́ ìdènà. When you see your colleagues nígbà tẹ́ bá rí àwọn akẹgbẹ́ yín and they have gone further than you do, tí wọ́n ti tayọ yín and you are becoming ashamed of yourself, tí ojú wá ń tì yín. it is the old sinful nature that is working in you. àbùdá ẹran ara ló sì ń ṣiṣẹ́ nù yín o. And there's an obstruction already. ìdènà sì ti wà ná. You will decree, it will not be established. ẹ pàṣẹ kò sì ní fìdí múlẹ̀. When people rebukes you, corrects you, and you are unwilling to accept correction, nígbà tí àwọn èèyàn bá bá ọ wí sọ pé inú rí o sì fẹ́ gba ìbáwí. he is still the one controlling your mind. òun náà ló sì tún ṣe àkóso ọkàn rẹ o. Because the old sinful nature wouldn't want disgrace. nítorí wípé àbùdá ẹran ara kì í fẹ́ gba ìtìjú. He doesn't want to make mistakes. kì í fẹ́ ṣe àṣìṣe. Not because of the fear of God, kì í ṣe nítorí ìbẹ̀rù ọlọ́run. but because of not wanting to be ashamed. ṣùgbọ́n nítorí pé kò fẹ́ kí ojú ó ti òun. When you find yourself in a situation nígbà tó o bá bára rẹ ní ipò. that's very difficult for you to readily apologize for any offense, tó jẹ́ pé ó wá or any ṣòro error fún ọ committed, gidigidi láti lè tọrọ àforíjì lórí it is àṣìṣe the kan tàbí whole òmíràn life tó that ti is ṣe. working in you. àbùdá ẹran ara yẹn náà ló ń ṣiṣẹ́ nínú rẹ o. And it is obstruction to your having dominion. ìdènà sì ni sísí ṣe àkóso fún ọ. You can see that on and on, o lè rí wípé síwájú àti síwájú sí. the manifestation of the sinful nature ìfarahàn àbùdá is ẹran ara not that which is hidden. kì í ṣe èyí tó farasin. The old sinful nature àbùdá ẹran ara always want to argue and prove his point. a máa fẹ́ láti jiyàn kó lè fìdí kókó ọ̀rọ̀ tiẹ̀ láti fi He will múlẹ̀. want to comment on every issue when there is a discussion. nígbà tí ọ̀rọ̀ bá ń lọ yóò sáfẹ́ sọ nípa gbogbo tí wọ́n bá Because he dárúkọ. wants to make impression nítorí pé ó fẹ́ kó jọ bí ẹni that pé yes, we are knowledgeable. bẹ́ẹ̀ ni àwa náà nímọ̀. And you know, such knowledge puffs off. ẹ sì mọ̀ wípé irú ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ni It máa wú. generates pride. a máa mú ìgbéraga wá. And God opposes the proud. bẹ́ẹ̀ sì ni ọlọ́run dojú ìjà kọ He agbéraga. always exalts the humble. ṣùgbọ́n àwọn onírẹ̀lẹ̀ ló máa ń gbé ga. The old sinful nature will want you to cherish praise of men. àbùdá ẹran ara yóò fẹ́ kó jẹ́ wípé ìyìn àwọn ènìyàn ó wù ọ́. You call it good public image. ẹ wàá sọ wípé wọ́n fojú tó dáa wò láwùjọ. I am acceptable by everybody. wípé gbogbo èèyàn ló tẹ́wọ́ gbà mí. You are cutting yourself short. ṣe ló ti ń kéra rẹ kúrú o. Because all of those things, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn they are not originating from God. wọn ò tinú ọlọ́run là wá. If you read Proverbs chapter 27 verse 2, tẹ́ ẹ bá ka ìwé he òwe said, orí don't kẹtàdínní praise ọgbọ̀n yourself, ẹsẹ̀ let kejì. people praise you. ó ní má ṣe yin ara rẹ ṣùgbọ́n jẹ́ kí ẹnu ẹlòmíràn kó yìn ọ́. Most of the time, lọ́pọ̀ ìgbà Jesus will say, you are Jésù the ó one wí who pé, take the praise of men. ẹ̀yin lẹ́ ń gba ìyìn àwọn ènìyàn. Several of us enjoys that, ọ̀pọ̀ wa la gbádùn yẹn but to our detriment. ṣùgbọ́n ó ń pa wá lára. Because nítorí pé such way of life irú ìgbé ayé yẹn has its source in the old sinful nature. ó ní ìpìlẹ̀ nínú àbùdá ẹran ara. And wherever that happens, ibi yòówù tí yẹn bá ti sì they ti ṣẹlẹ̀ cannot have the kingdom of God. wọn ò lè ní ìrírí ìjọba ọlọ́run. Many a
times we say we are born again. lọ́pọ̀ ìgbà à ń sọ wípé a di àtúnbí. But all of these still rear their ugly heads in our lives. ṣùgbọ́n gbogbo wọ̀nyí ló sì tún fara wọn hàn nínú ayé wa. They are our undoings. àwọn gangan ló ń pa wá kú lọ. They are the reason why we cannot exercise dominion. àwọn ní ìdí tó fi lè ṣe àkóso. They are the reasons why we are not overcomers. àwọn ní ìdí tó fi yẹ wípé a jẹ́ aṣẹ́gun. You see somebody under the control of the whole sinful nature. tí ẹ bá rí ẹnìkan lábẹ́ àkóso He àbúrò ẹran ara. always insists on his own ways. ṣe ni yóò ṣàtakú wípé tinú òun lòun ó ṣe. He will begin to claim rights. ṣe ni yóò sọ wípé ẹ̀tọ́ mi lélẹ́yìí ẹ̀tọ́ mi tọ̀hún. But Jesus said, ṣùgbọ́n Jésù wípé if they want to take you to 1 mile, follow them. tí wọ́n bá fẹ́ mú ọ lọ sí mẹ́ẹ̀lì kan bá wọn dé méjì. If they slap you one side, turn the other. tí wọ́n bá gbá ọ ní etí kan kọ ìkejì sí wọn. What is he talking about? kí ló ń tó ń sọ níbẹ̀. The day you decide to follow the control of the Spirit, ọjọ́ tó o bá pinnu láti tẹ̀lé ìdarí ti ẹ̀mí mímọ́. you have had a Lord. o ti ní olúwa kan. And everything you call your rights ohun gbogbo tó o bá sì pè ní ẹ̀tọ́ rẹ. is gone. o You ti can lọ. only live to the instructions, to the dictates of your master. ìtọ́ni ohun tí olúwa rẹ bá sọ ló kàn máa fi gbégbé ayé. And now your master in Matthew chapter 5 from verse 38. ní báyìí olúwa rẹ nínú ìwé Mátíù orí karùn-ún ní Let's ẹsẹ̀ go and look at that ìkejì-dín-ní-ogójì. scriptures. ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ bíbélì yẹn. Matthew, ìwé Mátíù we begin to read from chapter 5. a ó kà ní orí karùn-ún. We begin to read from verse 38. a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kejì-dín-ní-ogójì. Let's quickly go there. ẹ jẹ́ ká yára lọ síbẹ̀. You have heard that it was said, eye for eye and tooth for tooth. But I tell you, do not resist an evil person. If anyone slaps you on the right cheek, turn to them the other cheek also. And if anyone wants to sue you and take your shirt, hand over your coat as well. If anyone forces you to go 1 mile, go with them 2 miles. Give to the one who asks, and do not turn away from the one who wants to borrow from you. ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ojú fún ojú àti eyín fún eyín ṣùgbọ́n èmi wí fún yín ẹ má ṣe kọ ibi ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbá ọ ní ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún yí ti òsì sí i pẹ̀lú bí ẹnìkan bá fẹ́ sùn ọ́ ní ilé ẹjọ́ tí ó sì gbà ọ́ ní ẹ̀wù lọ jọ̀wọ́ agbádá rẹ fún un pẹ̀lú ẹnikẹ́ni tí yóò bá fi agbára mú ọ lọ sí máìlì kan bá a dé méjì fífún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ àti lọ́dọ̀ ẹni tí ó ń fẹ́ wín lọ́wọ́ rẹ má ṣe mú ojú kúrò. 43 says, you have heard that it was said, love your neighbor and hate your enemy. But I tell you, love your enemies and pray for those who persecute you, that you may be the children of your Father in heaven. He causes his sun to rise on the evil and the good, and sends rain on the righteous and the unrighteous. If you love those who love you, what reward will you get? Are not even the tax collectors doing that? And if you greet only your own people, what are you doing more than others? Do not even pagans do that? Be perfect, therefore, as your heavenly Father is ẹsẹ̀ perfect. kẹtàlélógójì èyí ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ ṣùgbọ́n èmi wí fún yín ẹ fẹ́ àwọn ọ̀tá yín ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín kí ẹ sì gbàdúrà fún àwọn tí ó ń fi àrankàn bá yín lò tí wọ́n ń ṣe inúnibíni sí yín kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ baba yín tí ń bẹ lé ọ̀run nítorí tí ó mú oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́ nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín ọpẹ́ kí lè ẹ̀yin ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe bí ẹ̀yin bá sì ń kíkìkì àwọn arákùnrin yín kí lè ṣe ju àwọn ẹlòmíràn lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowó òde ń ṣe nítorí náà kí ẹ̀yin kí ó pé bí baba yín tí ń bẹ lé ọ̀run ti pé. Did you hear that? jẹ́ gbọ́ ìyẹn. That's the standard of the kingdom of God. eléyìí gangan ni gbèdéke ti yí ìjọba ọlọ́run. And this is in opposite direction to what the sinful nature desires. eléyìí sì lòdì sí ohun tí ìfẹ́kùfẹ́ ara tó ń fẹ́. The whole sinful nature will say, you don't take nonsense from anybody. àbùdá tí a sọ wípé má gbàgbàkúgbà o látọ̀dọ̀ ẹnikẹ́ni. No, you can't be that stupid. rárá o ò lè wo òmùgọ̀ bẹ́ẹ̀. Why will somebody begin to harass you, intimidate you, Kìrìtẹ́nì sit kó over máa you, halẹ̀ mọ́ bully tí you, ó máa jẹ and gàba cheat lé ọ you, lórí. and you will be watching tí in ìwọ náà the sì wá name máa of wòran Christianity. lórí kó sọ pé o jẹ́ kìrìsìtẹ́nì. We know the source
of such a reaction now. irú ìṣesí bẹ́ẹ̀ báyìí. And we know the consequence. a sì máa àtúbọ̀tán rẹ̀. The consequence is simple. àtúbọ̀tán yẹn ò Those dúdú. who go about such lives pé irú àwọn tó ń gbégbé ayé yẹn cannot exercise dominion. wọn ò lè ṣàkóso. And that is what we read from that Romans chapter 8. eléyìí la ṣe kánú Verse ìwé number Róòmù 5. orí ìkẹjọ yẹn ní ẹsẹ̀ ìkarùn-ún. In verse 6, we see the number 2 thing. ní ẹsẹ̀ kẹfà a rí òǹkàn kejì. Said the mind of sinful man is death, but the man controlled by the Spirit is life and peace. nítorí èrò ti ara ikú ni ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà. When the Bible is talking about death there, nígbà tí Bíbélì ń sọ nípa ikú níbẹ̀ yẹn it's talking about separation from God ó ń sọ nípa ìpínyà kúrò lọ́dọ̀ and Ọlọ́run everything that God offers. àti ohun gbogbo tí Ọlọ́run ń fúnni. When the mind is controlled by the old sinful nature, nígbà tó yẹ pé àbùdá ẹran ara ló bá ń ṣàkóso èrò it ènìyàn will provoke death. yóò mú ikú wá. But when our mind is controlled by the Spirit of the living nígbà God, tí ẹ̀mí Ọlọ́run bá ń darí èrò wa there is life and peace. ìyè ń bẹ bẹ́ẹ̀ ni So àlàáfíà when sì there bẹ. is death, nítorí náà nígbà tí ikú bá wà there can be life kò lè sí ìyè and there can be kò peace. sì lè sí àlàáfíà. Peace there àlàáfíà níbẹ̀ yẹn indicates our general well-being. ó ń sọ nípa ìgbáyégbádùn wa ní àgbogbo. Those whose mind are controlled by the old sinful nature, àwọn ẹni tí àbùdá ẹran ara ń darí ọkàn wọn they cannot exercise dominion wọn ò lè ṣàkóso because such life nítorí pé irú ìgbé ayé báyẹn will mean death, yóò túmọ̀ sí ikú. absence of life and peace. àní kò ní sí ìyè àti àlàáfíà. In verse 7, see number 3 thing ní there. ẹsẹ̀ ìkeje àárí òǹkà kẹta níbẹ̀. Said the mind of sinful man, the sinful mind is hostile to God. It does not submit to God's law, nor can it do so. nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run òun kò tilẹ̀ lè ṣe é. When a man's mind is controlled by the old sinful nature, nígbà tí àbùdá ẹran ara bá ń darí ọkàn ènìyàn he will always be at loggerheads with God. ṣe ni yóò sá mọ́ bá Ọlọ́run jà ní. He becomes hostile to God. yóò di ọ̀tá sí Ọlọ́run. Anything about God puts him off. ohun gbogbo nípa Ọlọ́run ṣe ni yóò kàn máa bínú. Whenever he hears instruction from God like nígbà this, yòówù tó bá gbọ́ ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run báyìí something will rise up inside of him. ohun kan ó ru nínú ọkàn rẹ̀. When he hears principles of how to go about life from God like this, nígbà tó bá gbọ́ ìlànà bá ṣe gbégbé ayé láti ọ̀dọ̀ Ọlọ́run he báyìí will become so angry. àní inú bí jọjọ. Say, no, bí bẹ́ẹ̀ kọ́ in my own opinion, nínú èrò tèmi o this is how to go about it. bó ṣe yẹ ká ṣe é nìyí. Those who go about their opinion cannot exercise dominion. àwọn tó bá ń tẹ̀lé èrò ara wọn ò lè ṣàkóso. Your opinion does not matter again. ìrònú rẹ kò jámọ́ nǹkan kan mọ́ báyìí. Because nítorí pé what happens to the mind that is controlled by the sinful nature is corruption, ohun depravity. tó ṣẹlẹ̀ sí ọkàn tí àbùdá ara ń darí ó ní ìdìbàjẹ́ ìyè ríra. The mind of a sinful man has become futile. èrò ẹlẹ́ṣẹ̀ ó ti di asán. It has become depraved. ó ti di ohun tí iye rẹ̀ ra. He is given over to doing things that ought not to be done. a ti jọ lọ́wọ́ láti máa ṣe àwọn nǹkan tí ò yẹ kéèyàn ó ṣe. Consequently, because of that hostility, látàrí ìjẹ́ ọ̀tá sí Ọlọ́run he yẹn does not submit to God's law. kì í tẹríba fún òfin Ọlọ́run. And the moment you can't submit to God's law, ní kété tó bá sì lè tẹríba sí you òfin can't Ọlọ́run enjoy his blessings. o lè gbádùn àwọn ìbùkún rẹ̀. What is submission to God's law? kí ni ìtẹríba fún òfin Ọlọ́run Other than obedience. tayọ pé ká gbọ́ràn Discovering God's will, kéèyàn ó wádìí ìfẹ́ Ọlọ́run pursuing it kéèyàn ó sì lépa rẹ̀ wholeheartedly. pẹ̀lú gbogbo ọkàn ẹni. When you see yourself struggling nígbà tó bá rí ara rẹ tó ń with jìjàdù any command from God, pẹ̀lú àṣẹ kan láti ọ̀dọ̀ Ọlọ́run it is an indication of something. ó jẹ́ àmì ohun kan. Your mind ọkàn rẹ is still a slave somewhere ó tún jẹ́ ẹrú níbìkan ni o. to sinful nature. àní sí àbùdá ẹran ara. Consequently, látàrí ìyẹn the one who cannot obey cannot give instruction. ẹni tí ò bá wá sí lè gbọ́ràn òun náà lè fìtọ́ni fún ni. The day Adam stops obeying God, lọ́jọ́ tí Ádámù dẹ́kun àti máa gbọ́ràn sọ́lọ́run they lost their authority
to exercise dominion. ọjọ́ ìlànà náà pàdánù àṣẹ wọn láti ṣàkóso. Even if he want to submit to God's law, àní bó bá tiẹ̀ wá fẹ́ tẹríba fún òfin Ọlọ́run he cannot do so kò lè ṣe é because no servant can serve two masters. nítorí pé kò sí ìránṣẹ́ kan tó lè sí The olúwa moment méjì. you allowed your mind to be controlled by the old sinful ní nature, kété tó o bá gbà kí àbùdá ẹ̀ṣẹ̀ ó darí ọkàn rẹ there is no way kò sí ọ̀nà kankan you rárá can allow God to control the same mind. tó o lè gbàgbá Ọlọ́run láàyè kó tún máa darí ọkàn yẹn náà. And you look at verse 8. wá sí wẹsẹ̀ ìkẹjọ. Those controlled by the sinful nature cannot please God. bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run. And we were created to please him. bẹ́ẹ̀ la sì dá wa láti wù ú. Look at Revelation chapter 4, ẹ wo ìwé ìfihàn orí ìkẹrin verse number 11. ẹsẹ̀ ìkọkànlá. You are worthy, our Lord and God, to receive glory and honor and power. For you created all things, and by your will they were created, and they have their being. Olúwa ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn. If you take that from King James Version, yàbá kàn yín láti inú ti ẹ̀dá ọba Jákọ́bù. thou art worthy, O Lord, to receive glory and honor and power. For thou hast created all things, and for thy pleasure they are and were created. ó ní Olúwa ìwọ ló yẹ láti gba ògo àti ọlá àti agbára nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo àti pé kí wọ́n lè máa wò ọ́ òun là ṣe dá wọn. God created all things, Ọlọ́run dá ohun gbogbo and they were for his pleasure. wọ́n sì wà pé kí wọ́n lè máa múnú rẹ̀ dùn. But we are now saying, àwa ń wí pé as many as are controlled in their pé minds iye àwọn tó bá jẹ́ pé nínú èrò ọkàn wọn by their whole sinful nature, àbùdá ẹ̀ṣẹ̀ wọn ló ń darí they wọn cannot please wọn God. ò lè wu Ọlọ́run. Anything that comes from them ohun yòówù tó bá tọ̀dọ̀ wọn jáde is not acceptable to the kò Lord. jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ When they Ọlọ́run. give offering in the ìgbà tí wọ́n bá church fi ọrẹ sílẹ̀ nínú ilé ìjọsìn from a mind that is controlled by the old sinful pẹ̀lú nature, ọkàn tó jẹ́ wípé àbùdá ẹ̀ṣẹ̀ ló darí rẹ̀ it is not acceptable to the jẹ́ Lord. ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. If they preach, bí wọ́n bá if wàásù they teach, bí wọ́n bá kọ́ni whatsoever they do, ohun yòówù tí wọ́n bá ṣe and people are clapping, táwọn èèyàn sì ń pàtẹ́wọ́ God will begin to say, Olúwa ó máa what wípé is happening there? kí ni tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ Say yẹn it is so. wọ́n ní àyè nìkan báyìí ni Say who? ta ni. Anything that is born out of the sinful nature cannot receive the approval of God. ohun yòówù tó bá ti ọ̀dọ̀ àbùdá ẹran ara jẹ jáde wá Ọlọ́run ò lè tẹ́wọ́ gbà á. So, nítorí náà life under the control of the old sinful nature ìgbé ayé lábẹ́ ìjẹgàba àbùdá is the ẹran ara most critical obstruction ó ní ìdènà tó ga jùlọ to a life of dominion. sí ìgbé ayé ṣíṣe àkóso. Now, if that is the case, bí eléyìí bá wá rí bẹ́ẹ̀ then somebody must give up a the jẹ́ old pé sinful nature. ẹnìkan gbọ́dọ̀ jọ ìgbé ayé ẹran ara lọ́wọ́. Those who desire dominion, àwọn tó bá fẹ́ láti ṣàkóso those who want peace and life, àwọn tó bá fẹ́ àlàáfíà àti iyè those who desire to do what the Spirit wants, àwọn tó fẹ́ láti ṣe ohun tí ẹ̀mí Ọlọ́run who fẹ́ ṣe want to fulfill the desire of God in creation, àwọn tó yẹ pé wọ́n fẹ́ mú ètí Ọlọ́run ṣe ní as ti far ìṣẹ̀dá as man is bó ṣe ní concerned, ṣe pẹ̀lú ìgbé ayé ènìyàn. they must, as a matter of first priority, àní gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́ wọ́n give gbọ́dọ̀ up the control jọ ìṣàkóso of their mind ti èrò ọkàn wọn. from the sinful nature wọ́n gbọ́dọ̀ jọ lọ́wọ́ kúrò lábẹ́ ìdarí àbùdá ẹran ara and everything that it provokes. àti ohun gbogbo yòówù tó máa ń ru sókè. There must be total evacuation ìkójáde pátápátá gbọ́dọ̀ ṣẹlẹ̀ of everything that belongs to the old sinful ní ti nature, ohun gbogbo tó jẹ́ ti àbùdá ẹran ara because the old sinful nature itself nítorí pé àbùdá ẹ̀ṣẹ̀ yẹn gan fúnra is rẹ̀ not acceptable to the Lord. kò ṣètẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. So anything that comes from him nítorí náà ohun yòówù tó bá tọ̀dọ̀ rẹ̀ wá is not acceptable to the kò Lord. jẹ́ ìtẹ́wọ́gbà I bákan náà sọ́dọ̀ cannot Ọlọ́run. continue to celebrate wọn sì lè tẹ̀síwájú láti máa any ṣe of the àjọyọ̀ manifestations of the old sinful ọ̀kan kan nature, lára àwọn ìfarahàn ti àbùdá whether ẹ̀ṣẹ̀ yẹn positive or bóyá negative, èyí tó dáa ni àbí èyí tí ò that dáa we highlighted the other èyí time, tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan and I would think tí wọ́n wà lérò wípé I will exercise dominion. mò ń ṣe àkóso It is not possible. kò ṣeé ṣe o.
And that is why ìdí sì nìyí sanctification ìyàsímímọ́ is both instantaneous and progressive. ó jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ sí ni lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá gba Jésù gbọ́ àti bàtà bá tún gbà á gbọ́ tán tí ó tún máa ṣẹlẹ̀ síwájú sí i. Instantaneous because at lẹ́sẹ̀kẹsẹ̀ that nítorí point wípé ní the whole àkókò yẹn sinful gan nature is dealt with. àbùdá ẹ̀ṣẹ̀ àti kápá rẹ̀ Progressively dẹ̀ ní títẹ̀síwájú because the works that comes out of the whole sinful nature that has become part and parcel of our lives must be put off. nítorí wípé ti tẹ̀síwájú jẹ́ kejì pé àwọn iṣẹ́ ara yẹn torí pé ó ti di bárakú a sì gbúdọ̀ bọ́ wọn dànù nítorí náà Look at ìyàsímọ́ Colossians ìtẹ̀síwájú ló chapter kàn 3. ṣẹlẹ̀ ẹ wo ìwé Kólósè orí ìkẹta Colossians chapter 3, ìwé Kólósè orí ìkẹta and we'll read from verse number 5. a ó sì kà láti ẹsẹ̀ ìkarùn-ún As to the solution, gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ said, put to death, therefore, whatever belongs to your earthly nature: sexual immorality, impurity, lust, evil desires, and greed, which is idolatry. Because of this, the wrath of God is coming. You used to walk in these ways in the life you once lived, but now you must rid yourself of all such things as this: anger, rage, malice, slander, and filthy language from your lips. nítorí náà ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ lé ayé run àgbèrè ìwà èérí ìfẹ́kúfẹ̀ẹ́ ìfẹ́ búburú àti ojú kòkòrò tí í ṣe ìbọ̀rìṣà nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn nínú èyí tí ẹ̀yin pẹ̀lú ti rìn nígbà kan rí nígbà tí ẹ̀yin ti wà nínú nǹkan wọ̀nyí ṣùgbọ́n nísinsìnyí ẹ fi gbogbo wọ̀nyí sílẹ̀ pẹ̀lú ìbínú ìrunú àrankàn ọ̀rọ̀ òdì àti ọ̀rọ̀ ìtìjú kúrò lé ẹnu yín. Do not lie to each other, since you have taken off your old self and its practices, and have put on the new self, which is being renewed in knowledge in the image of his creator. ẹ má sì ṣe purọ́ fún ẹnìkejì yín ẹ̀yin sá ti bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀ pẹ̀lú ìṣe rẹ̀ ẹ sì ti gbé ọkùnrin títún ni wọ̀ èyí tí a sọ di titun sí ìmọ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹni tí ó dáa. If the whole sinful nature is gone, tí àbùdá ẹ̀ṣẹ̀ yẹn tó bá ti lọ then everything that pertains to him must go. bákan náà gbogbo ohun tó jẹ́ tirẹ̀ náà gbúdọ̀ lọ. And in that passage, you will see the word put used in 3 ways. nínú ibi tí a kà yẹn ẹ sì rí tí a lo ọ̀rọ̀ wípé ẹ bọ́ kúrò ẹ bọ́ sílẹ̀ tá a lò ní ọ̀nà mẹ́ta. It said, put to death. ó ní ẹ parun Put to death. ẹ parun. Then it talks about put off. ó tún ní ẹ bọ́ kúrò. And then it talks about put on. ó tún wá ní pé ẹ gbé wọ̀. Put to death ẹ parun. is to be sure in Christ. ó ní láti ní The ìdánilójú nínú old Kristi sinful nature is crucified. wípé àbùdá ẹran ara àti kàn án máa gbélébùú. We have been separated from his control. a ti yà wá kúrò lábẹ́ ìṣàkóso rẹ̀. No one who desires to be under the control of the old sinful nature is fit to have dominion. kò sí ẹni tó fẹ́ láti wà lábẹ́ àkóso àbùdá ẹran ara tí ó yẹ láti ṣàkóso. And the only solution ọ̀nà àbáyọ kan ṣoṣo. is to put the old sinful nature to death. òun náà ní láti pa àbùdá ẹran ara yẹn run. Then it talks about putting off ó tún wá sọ nípa bíbọ́ sílẹ̀. everything that belongs to the old sinful pé ohun nature gbogbo tó jẹ́ ti àbùdá ẹ̀ṣẹ̀ must be taken away, a gbúdọ̀ mú wọn kúrò. must be dropped. a gbúdọ̀ jọ̀wọ́ wọn lọ́wọ́. We must disengage from them. a gbúdọ̀ yára wa nípa kúrò They lọ́dọ̀ should no wọn. longer have dominion over us. wọn ò tún gbúdọ̀ ní àkóso lórí The wa owner mọ́. of it is dead, and so all his properties must go. ẹni tó ni wọ́n ti kú nítorí náà gbogbo ẹrù rẹ̀ náà wọ́n gbúdọ̀ lọ. But you know, the other time when I was speaking, I said ṣùgbọ́n òkè lẹ́ẹ̀kan nígbà tí mò ń sọ̀rọ̀ mo wí pé some of these works produces some advantages. díẹ̀ lára àwọn iṣẹ́ wọ̀nyí wọn a máa mú àwọn èrè kan wá. And because of those advantages, àti nítorí àwọn èrè yẹn people will not want to let go. àwọn èèyàn ò ní fẹ́ jọ̀wọ́ wọn lọ́wọ́. Desire for praise of men, ìfẹ́ pé káwọn èèyàn máa yin ni. people will not want to let that go. àwọn èèyàn ò ní fẹ́ kí yẹn èèyàn ní fẹ́ They jọ̀ don't yẹn lọ́wọ́. want to live in obscurity. èèyàn ò ní fẹ́ gbégbé ayé pé èèyàn wà ń kọ̀rọ̀ àwọn èèyàn mọ́. Boldface, for instance, pé àkàn Ògbójú. ògbójú people will not want it to go.
àwọn èèyàn ní fẹ́ kí yẹn ó bọ́lẹ̀ Because you will come to church one day torí pé lọ́jọ́ kẹ́ẹ̀rì wà náà jọ and they will be distributing program wọ́n sì wá máa pín ìwé ètò or sharing food tàbí kí wọ́n máa pín oúnjẹ and things like that. àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bold face will say, no, you can't sit down like this. ògbójú wà I wípé think you get ọkàn a lè copy of that jókòó bẹ́ẹ̀ ìwọ náà gbúdọ̀ díẹ̀ kọ́ gba ẹyọ kan and it will arise in you. yóò bá sì dìde nù rẹ And you will go. ọba lọ And you will grab with this, grab ọba with já that, and eléyìí even gbà shout ó on the já tọ̀ ń gbà ó ushers. bá tún pariwo máwọn aṣọ náà And you go back to your seat ó as wàá a padà champion. lọ sáyè rẹ gẹ́gẹ́ bí akọni And the man sitting beside you, ẹni tó wá jókòó tì say, ọ́ ẹ̀yin ò tí gbà ní. ó wà bí pé have you not received your Ẹ lè own. jókòó kalẹ̀ But báyìí. you can just sit down like wait, that. just wait. Ẹ̀yin ẹ̀sà jókòó Take ẹ̀ this one, I'm jókòó. coming. Ẹgbẹ́ ilé And then ìgbó he ń bọ̀ will wá. come again. Yóò bá tún padà wá. And people will see him as a tough guy. Àwọn èèyàn wà rí gẹ́gẹ́ bí ẹni tó le. But Ṣùgbọ́n as far as God is bó concerned, ṣe ní í ṣe pẹ̀lú ti he's an Ọlọ́run. object of his wrath. Ó jẹ́ ohun èlò tí Ọlọ́run ó da ìbínú rẹ̀ lé lórí. Somebody who cannot exercise dominion. Ẹni tí ò lè ṣàkóso. Because his actions cannot please God. Nítorí pé ìṣe rẹ̀ ò lè wu Ọlọ́run. Perversion of love, faith saving. Ìfẹ́ lọ́nà People will not want that pé one àfẹ́ to go gojú also. tì. Àní fẹ́ kí ìyẹn náà ó lọ. Because someday, sometimes, Torí pé lọ́jọ́ kan lákòókò kan the one he esteems will do something. ẹni téèyàn gbé gẹ̀gẹ̀ yóò ṣe nǹkan. And at that point in time, Àti ní àkókò he yẹn wouldn't want to, cross that person's fence. kò ní í fẹ́ kọlu ẹni yẹn. And the thing will just manifest. Nǹkan yóò wá fara hàn And he will just go. yóò bá lọ. When he's supposed to speak the truth in love. Nígbà tó yẹ kó sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́ òtítọ́ pẹ̀lú ìfẹ́. But occasionally, some of these things are needed. Pé ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan àwọn nǹkan wọ̀nyí a nílò wọn. For instance, anger. Fún bí àpẹẹrẹ ìbínú. Nigeria of today, if you look too gentle, Pé Nàìjíríà òde òní tí o bá ń ṣe sìmẹ̀sìmẹ̀ people will override you. àwọn èèyàn kàn máa gàn ọ́ lórí mọ́lẹ̀ ni. Ó fa my dead body. Ọlọ́run má jẹ́. Tí ẹ̀mí èṣù bá wọlé, ẹ̀mí èṣù la fi lè jáde. And it will become a shakabula every time. And it will begin to spark ní gbogbo ìgbà. Say, no, take it easy. Only take what's easy. Take what's Ẹ̀tẹ̀ easy. jẹ́jẹ́ kí n ṣe kí ni jẹ́jẹ́. Does Christianity imply stupidity? Ṣé pé mo jẹ́ kìrìsìtẹ́nì wá sọ pé mo jẹ́ òmùgọ̀ ni? Nonsense. So people will do this nonsensical thing, and you think I should fold my hand Pé here. àwọn èèyàn wá ṣe tí yóò gbọ́gàn mi ẹ wàá ronú wípé kémi ò wá káwọ́lé wá kí n má ṣe nǹkan kan. You are just announcing to us O kàn ń kéde fún wa ni you are tired of dominion. wípé ṣíṣe àkóso ó ti sú ọ. So you want to be a slave Pé o fẹ́ jẹ́ ẹrú under the prince of this world. lábẹ́ àkóso ọmọ aládé ayé yìí. Put off all those negative fashions. Pé gbogbo àwọn ìmúra àti gbogbo tá à ń ṣe yẹn tó Because it jẹ́ came from the prince of ẹ̀bọ this wọn sílẹ̀ world. nítorí wípé àtọ̀dọ̀ ọmọ aládé ayé ni wọ́n But ti it wá. makes you look good to some people. Fún àwọn kan wọ́n dàbí pé wọ́n dùn ún wò But you have become an enemy of God. ṣùgbọ́n ó ti di ọ̀tá Ọlọ́run. You became an enemy of Ó God. ti dọ̀tá Ọlọ́run. And of course, it talks about putting on. Ó tún wá tún sọ nípa gbígbé wọ̀. As you begin to grow in grace, Bí o ṣe ń dàgbà nínú orí ọ̀fẹ́, as you yoke yourself with Jesus, bí o ṣe ń sora rẹ pọ̀ mọ́ Kristi, his life will begin to find expression in you. ìyè rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa farahàn nínú rẹ. And dominion will begin to be your right in Christ. Àkóso yóò wá jẹ́ ẹ̀tọ́ rẹ nínú Kristi. Rise up on your Ẹ feet dìde lórí ẹsẹ̀ yìí. and cry unto Kẹ́ ẹ God. kígbe sí Ọlọ́run. Enough of the control Ó tó gẹ̀ àní ìṣàkóso of the whole sinful ti nature àbùdá ẹran ara over my mind. lórí ayé mi. You are not doing what you are doing because you want to do it. Ó ṣe ohun tó ń ṣe yẹn nítorí pé o fẹ́ ṣe é. It's because there's another law that is Ṣùgbọ́n operating. nítorí in pé you. òfin mìíràn ń bẹ tó ń ṣiṣẹ́ nínú rẹ ni. And that's the first prayer. Eléyìí sì làdúrà àkọ́kọ́. Lord, I'm ready to die. Olúwa mo ṣetán láti kú. Snuff myself out of me. Àní èmi gangan tó ń bẹ nù mi parun. The control of my mind Ìṣàkóso ọkàn mi by the sinful nature, látọwọ́ àbùdá ẹ̀ṣẹ̀. Father, terminate it. Olúwa fòpin sí i. I remember Mo rántí Olúwa. Jesus Jésù took my old sinful nature to the cross. ó mú àbùdá ẹran ara mi lọ síbi It àgbélébùú. should no longer exist. Kò yẹ kó tún wà mọ́. So why don't you cry unto the Lord? Èyí ṣe tó ní ké pe Ọlọ́run.
Why don't you cry unto the èyí Lord? ṣe tó o ké pe ọlọ́run If you know tó o bá mọ̀ you already died to the old sinful wípé o ti nature, dòkú sí àbùdá ẹ̀ṣẹ̀ but you are still harboring some of his works, ṣùgbọ́n àwọn iṣẹ́ rẹ̀ kọ̀ọ̀kan tó ń farahàn nù it rẹ could be a little lust ó lè there. jẹ́ ìfẹ́kùfẹ́ It kíún could be níbìkan a little arrogance ó lè there. jẹ́ ìgbéraga kíún níbìkan It could be that tendency to argue your way out. tàbí ọ̀ràn wípé kásá jiyàn kí tiẹ̀ ó lè borí You slander people at will. ò ń bà àwọn èèyàn jẹ́ pẹ̀lú ìrọ̀rùn You are still struggling about that. o tún jìjàkadì pẹ̀lú You ìyẹn o always want to make impression of yourself. ó sáà máa fẹ́ káwọn èèyàn ó sáré ọkùn wọn mọ̀ So ọ́ that's why you keep on talking. ló fi jẹ́ pé ó sáà máa ń sọ̀rọ̀ Where you sáá supposed to keep quiet. nígbà tó bá yẹ kó o dákẹ́ You want to register your presence. ó fẹ́ káwọn èèyàn mọ̀ pé o wà ń bẹ̀ Why don't you say, Èyí you ṣe will tó no ní wípé rárá longer make me to lose dominion. wípé o ò ní jẹ́ kí n tún pàdánù ṣíṣàkóso mọ́ You are hostile to God, ọ̀tá ni ọ́ sí ọlọ́run disobedient to your parents. aláìgbọràn sáwọn òbí rẹ In fact, if they are not careful, you are ready to beat them up. àní bí wọn ò bá kíyèsára gan ọ̀fẹ́ nà wọ́n. No. Rárá That o. is life before Christ came. ìgbé ayé ṣáájú kí jésù tó dé nìyẹn You must embrace the new life of o Jesus. gbúdọ̀ gba ìyè ọlọ́run titun tí í ṣe ti You will jésù. discover that most of the things we talk about, the devil, ó ṣàkíyèsí wípé ọ̀pọ̀ nǹkan náà la máa ń rò mọ́ sàtánì. it's not the devil anything. kí èṣù kọ́ ni o It's not the devil anything. kì í ṣèṣù o. So Father, this morning deliver me from nítorí náà myself. lówùrọ̀ yìí bàbá dá mi ń dè kúrò lọ́wọ́ ara mi. So furious. ìwọ inú rẹ̀ kàn sáà máa ń rú Any mi. little thing puts you to sorrow. ohun kan kí n báyìí inú rẹ̀ ó You ti bẹ̀rẹ̀ sí wear moody bàjẹ́. looks everywhere. ó wàá bẹ̀rẹ̀ sí fajúro káàkiri. You keep on pitying yourself. ó máa kàn sáà máa ń nira rẹ̀. You exhibit self-love. ó wàá bẹ̀rẹ̀ sí máa ṣe ìfẹ́ra ẹni. It has to be you first. ok o gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́wọ́ You must be number one pé ìwọ ló gbọ́dọ̀ jẹ́ ní àkọ́kọ́ at all times. ní gbogbo ìgbà. It is the old sinful nature àbùdá ẹran ara ni o that is still having control. òun ló sì tún ń ṣàkóso o. And as long as it's controlling, níwọ̀n ìgbà tó bá sì ń ṣàkóso it's an obstruction. ìdènà ni o. It is the most critical obstruction ó ní ìdènà tó burú jù lọ that you must get rid of. èyí tó yẹ pé o gbúdọ̀ kápá rẹ̀ kó Are you ti here dànù. this morning? ìjọ wà ní ìlú òwúrọ̀ yìí You are saying, òun wí pé Lord Jesus, jésù olúwa I knew when you went to the cross, mo mọ̀ pé ìgbà tó lọ síbi àgbélébù you took my old sinful nature there. àbùdá ẹ̀ṣẹ̀ mi ó mú un lọ síbẹ̀ You can't take it and I will still be having it. ó lè mú un lọ kémi ò tún wá tún máa ní. I want your lordship to be real in my mo fẹ́ life. ìjẹ́ olúwa rẹ kó fìdí I múlẹ̀ nú want ayé a mi. total evacuation of the old sinful mo nature. fẹ́ ìkójáde pátápátá ní ti àbùdá ẹ̀ṣẹ̀. Why don't you raise up your hand wherever you are? gbé ọwọ́ rẹ sókè níbi ìyówù tó bá wà. I want the life of God. mo fẹ́ ìyè ọlọ́run. Enough of all this old life that I carry from my mother's womb. àní ìgbé ayé ẹran tí mo gbé láti inú ìyá mi yìí ó tó Number gẹ́ two. ìkejì. You discover any of the works you still having field day in your life. o tún ṣàkíyèsí wípé ọ̀kan lára àwọn iṣẹ́ ìrànra yẹn ó tún jọba ní Yeah, ayé you rẹ. became born again several years ago. lóòótọ́ o ti di àtúnbí lọ́pọ̀ ọdún sẹ́yìn. But ṣùgbọ́n you still see some of these works o manifesting. tún rí àwọn iṣẹ́ wọ̀nyí tí wọ́n And you fara. are now saying, Lord, o wá ń wípé olúwa no, I want total breakthrough. mo fẹ́ ìdáǹdè pátápátá. Because you said sin will not have dominion. nítorí ẹ wípé ẹ̀ṣẹ̀ Over tó me ní again. jọba mọ́ lórí mi. But I'm struggling with this. ṣùgbọ́n mò ń jìjàkadì pẹ̀lú Lord, èyí. I need help. olúwa mo nílò You ìrànwọ́. want to raise up your hand and gbé ọwọ́ come? rẹ sókè kó o máa bọ̀ wá síwájú. We want to come. We want to come. máa bọ̀ wá síwájú. Whatsoever is the issue, the master is able to handle it for ohun you. yòówù tó bá jẹ́ ọ̀nà tí wọ́n ń bá yí olúwa He ṣe said, tán my láti own bá ọ is just kájú one rẹ̀. little anger somewhere. ìwọ́n sọ pé ìbínú kékeré báyìí ní tèmi. My own is just self-love. tí tèmi ìfẹ́ ara ẹni ní. My own is just argument. I argue a lot. tèmi kí n kàn sá máa jiyàn ni mo máa ń jiyàn púpọ̀ My púpọ̀. own. I always want to register my presence tèmi anywhere. mo sá máa fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà níbi gbogbo tí mo bá wà ní. I can hold malice for years. èmi lè yin odi fún ọ̀pọ̀ ọdún. It's always difficult for me to forgive. ó ṣòro fún mi láti dáríjì ni. Even when I forgive, nígbà tí n bá dáríjì gan I will not forget. n ò yí tún gbàgbé o. Will you want to come Ìwọ and náà settle fẹ́ it wá with the bí? master this morning? kí o sì kó gbogbo ẹ̀ lé olúwa lọ́wọ́ lónìí. Yes, you can have dominion. bí o bá ṣe bẹ́ẹ̀ o ò lè ṣàkóso o.
There's nothing my parents can say. I will only do what pleases me. kò sí ohun yòówù táwọn òbí mi lè sọ ohun tó wù mí lè It ní ó is ṣe. the old sinful nature. àbùdá ẹ̀ṣẹ̀ ni o. I always bank on my own opinion àní èrò tèmi òun ni mo máa ń dúró lé lórí. because of my education, nítorí ìwé tí mo kà. because of my status. nítorí ipò tí mo wà láwùjọ. But nobody ever live by his own opinion. kò sẹ́nìkan tó ti ìgbégbé ayé nípa èrò ara rẹ̀. You live in obedience to God. nípa ìgbọràn sí ọlọ́run The là á gbégbé Bible ayé. becomes the only opinion bíbélì ó ti wá jẹ́ èrò kan ṣoṣo on any matter lórí ọ̀ràn yòówù. as far as life and living is bó ṣe ní concerned. ṣe pẹ̀lú gbígbé ìgbé ayé Are bó you ṣe jẹ́. coming right now? ìwọ náà à ń bọ̀ wá bí. Are you coming right now? o à ń bọ̀ wá báyìí. You enjoy lies. o gbádùn irọ́. You can lie like a fish, àló lè parọ́ bí ẹja. but it doesn't matter. ṣùgbọ́n kò ní nǹkan kan You ṣe. still do some other things. o tún lè ṣe àwọn nǹkan mìíràn tó dára o. You are saying it is just this lie wọ́n alone. wí pé irọ́ yìí nìkan ni. Now, it is still the work of the flesh. iṣẹ́ ẹran ara náà sì ni. If you don't allow it to go, tó o bá gbà á láàyè láti lọ it will cut you short. yóò kí ọ kúrú o. So where are you? níbo ló wà? Where are you? níbo ló wà? This matter is not debatable. ọ̀ràn yìí ṣe ń tà lé máa It is jiyàn lé a lórí o. choice of slavery or dominion. ọ̀ràn pé ká yàn láàrin pé ká jẹ́ ẹrú tàbí ká ṣàkóso ni o. Father, I commit this unto you. bàbá àwọn wọ̀nyí mo fà wọ́n lé yín lọ́wọ́. You will uphold them in their ẹ ó decision. gbé wọn ró nínú ìpinnu wọn. You will snuff out everything that belongs to the old sinful nature ohun in gbogbo them. tó jẹ́ ti àbùdẹ́ra nínú ayé wọn ẹ pa náà And rẹ̀. you will clothe them with Eh? the virtues of the Holy ẹ Spirit. wàá fi ìwà ti ẹ̀mí mọ́ ẹ fi wọ̀ wọ́n. In the name of Jesus Christ. ní orúkọ Jésù Kristi. Thank you, Father. ẹ ṣeun bàbá. Is the Lord leading you to join the membership of this ọlọ́run wa ń church? darí rẹ láti darapọ̀ mọ́ ìjọ yìí bí. You can indicate. ìwọ náà lè gbọ́wọ́ sókè. You want believers baptism? o fẹ́ ìrìbọmi You onígbàgbọ́. can quickly indicate. ìwọ náà lè ṣàfihàn nípa We are gbígbọ́wọ́ going to sókè. prepare you for a membership. palẹ̀ rẹ mọ́ láti dánmọ́ Or àjọ. if it is baptism, we'll prepare you tó for bá sì it. jẹ́ ti ìtẹ̀bọmi náà ni a palẹ̀ rẹ mọ́ fún un. Where are you? Are you coming now? níbo ló wà o à ń bọ̀ wá. Father, I thank you for this bàbá mo also. dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn wọ̀nyí Your bákan hand náà. shall be upon ọwọ́ her yín ó wà lórí wọn in her decision. nínú ìpinnu wọn. Thank you, Father. ẹ ṣeun bàbá. Lord, lead us on. olúwa ẹ darí wa nìṣó. Keep on exposing ẹ máa tú palẹ̀ the sí. hidden works of the old sinful nature àní àwọn iṣẹ́ rárá tó fara that sí. has been putting hole in the balloon of our dominion. èyí tó ti ń lu kí lorúkọ ìṣẹ́gun wa. Thank you, Father. ẹ ṣeun bàbá. In the name of Jesus Christ, we ní pray. orúkọ Jésù la gbàdúrà.